ẹ̀yin ará ilé mo kí yín o, mo kí yín pé ẹ kú dédé àkókò yìí, mo sì kí yín káàbọ̀ sí orí ètò agogo ọgbọ́n látàbúlé bàbá òtítọ́. Agogo ọgbọ́n lètò látàbúlé èmi bàbá òtítọ́. Èmi bàbá òtítọ́ náà mo sì kí yín. Èmi náà ni o, ọmọ wọn lẹ́kìtìkété èmi ni. Wọ́n ní pẹ̀lú ní ìṣe mí, èmi lèmi ó máa jẹ́. Adáfẹ́ nìkan kan wà, ẹ ṣé mo dúpẹ́. Kábíyèsí Elédùmarè ọba ọba. Kí n tó máa tẹ̀síwájú lórí ètò tòní, mi ò ní ṣaláì kọ́kọ́ júbà Elédùmarè, ọba tó dákó àwa sáyé, ọba tó kọlà ọwọ́ wa, ọba tó máa ti wáyé wa tó sì máa ti padà wá. Mo gbọ́dọ̀ kọ́kọ́ júbà bàbá òun, ọba àwọn ọba olúwa àwọn olúwa rẹ̀. Kábíyèsí rẹ o Elédùmarè, ọba àlọ́ ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ lòǹgbà tí gba láì lára ọba tí gba balẹ̀ ilé tọmọtọmọ. Ìwọ lọ́ba jà má jẹ̀bi ẹni, ọba jà má gbògìrì ẹsẹ̀. Alágbádá náà ni ọ́, ìwọ láláwọ̀ tẹ̀lé o. Èmi á máa wí pé ọ̀gbàmùgbàmù lójú ní ojú Elédùmarè ò ṣe gbámù. Ọba àmì ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ lọ́ba tí kì í lé ní kó tó mú ni. Ọba jà má jẹ̀bi ẹni, ọba jà má fi tìbọn ṣe. Ìwọ lọ́ba jà má gbògìrì ẹsẹ̀, ògbèjà kẹrù ògbó níjà. Bàbá àwọn aláìní, bàbá ọkọ àwọn ogbó. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Ẹ̀rù jẹ̀jẹ̀ kọ̀ọ̀kan Fáráò, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọba tó torí aláṣejù bo òkun pupa tó sì ṣe ìrìbọmi ìparun fún títí láé. Bàbá ògo ní forúkọ rẹ lókè ọ̀run. Ìwọ ọba tí ayé ò gbà tó ọ̀run ò gbà, ó fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́. Ó wá fi ayé àti ohun gbogbo tí ń bẹ nínú wọn, gbogbo ènìyàn nínú rẹ̀, gbogbo ẹ̀dá nínú rẹ̀, gbogbo alágbára nínú rẹ̀, ó fi wọ́n ṣe àpótí ìtìsẹ̀. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Mo dúpẹ́ fún ìpamọ́ àti ààbò rẹ lórí ayé mi. Mo mà dúpẹ́ o Ọlọ́run Elédùmarè fún àánú rẹ lórí ayé mi. Mo dúpẹ́ fún iṣọ́ tó fi ń ṣọ́ mi. Mo sì dúpẹ́ fún ààbò tó fi ń bò mí. Mo dúpẹ́ o Elédùmarè, ògo ní forúkọ rẹ lókè ọ̀run. Ìwọ lọ́ba tí fọba jẹ tẹ́dá kan ò lè fi jẹ. Bẹ́ẹ̀ ni, ìwọ lọ́ba tí fọba jẹ tẹ́nìkan ò lè fi jọba. Ìwọ kan òun náà ọ̀gá ògo lọ́ba tí rọba lóyè tẹ́nìkan ò lè rọ̀ lóyè láéláé. Ìwọ lọ́ba tí ń ṣí ọba ayé nípò padà, tọ́ba ayé kan ò lè ṣí nípò padà láéláé. Ìwọ ló ti wà káyé tó wà. Ìwọ kan náà ló wà nísinsìnyí, ìwọ kan náà ló tún máa wà nígbà táyé sí ò ní sí mọ́. Ògo ní fún orúkọ rẹ lókè ọ̀run o. Dàńsákì rẹ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Mo dúpẹ́, o mà ṣe o. Mo dúpẹ́, ògo ní fún orúkọ mímọ́ rẹ lókè ọ̀run. Ẹ̀yin ará ilé mo kí yín o. Ẹ̀dí ire bí, ọ̀dẹ̀ òdò bí, àjíǹde ara ó máa jẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ odù tó bí wà, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà lórílẹ̀-èdè àti èdè níbikíbi tẹ́tí lè máa gbọ́ mi lórógun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Ojú òní tì ní, ojú òní tèmi náà, ojú òsì ní tẹnì kọ̀ọ̀kan wa. Àjọ kéré oko délé, a sì jẹ kéré ọjà délé o. Àbùdí ni tomi olókun, àbùdí ni tọmọ ọlọ́sà. Wájú báyìí lọ́pẹ́ ìbìtì rẹ sí o. Àtẹ̀mí àtẹ̀yìn wájú lọ́wọ́ wa ó jọ máa lọ. A ó rí bá ti ṣe, a ó sì jọ rọ́nà gbégbà, ojú òsì ní tẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé mo dúpẹ́. Àní mo tún kí tonílé tàlejò tẹbí tará, mo kí yín káàbọ̀ sórí ètò agogo ọgbọ́n. Látàbúlé bàbá òtítọ́, látàbúlé mi bàbá òtítọ́ náà ni. Adáfẹ́ nìkan kan wà, ojú òsì ní tiwa. Ẹ ṣé mo dúpẹ́. Kí ló tí mo mú wá sórí ètò tòní o? Kí ló tí mo mú wá sétí ìgbọ́ ẹ̀yin ènìyàn? Pàápàá ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá wá, ẹ̀yin ọmọ odù tó bí wà, ẹ̀yin ọmọ Odùduwà. Kí ló tí mo mú wá sí etí ìgbọ́ yín lákòókò yìí o? Àkórí ọ̀rọ̀ mi tàkókò yìí ni pé
ẹ̀yin ọmọ Yorùbá o ẹ má mà sùn ó mà dàbẹ́ ní pé ẹ ti ń sùn ẹ màmá ti ń sùn o ẹ̀yin ọmọ Yorùbá mo ké tantan mo wí pé ẹ má sùn ẹ wake up bí àṣà àwọn lóyìnbó ẹ yá wake up ní kíákíá ẹ má sùn ẹ jí lójú oorun yín ẹ̀yin ládéládé ẹ̀yin ọba aláṣẹ ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè ẹ̀yin baálẹ̀ gbogbo ẹ mà jí kiri nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà ẹ má mà sùn ẹ wo bí ẹ̀yin bàbá wa náà lẹ́pà lówe wípé a kì í finá sórí òrùlé ká sùn o ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Oòduà tó bí ìwà tẹ́ ẹ máa ń pa òwe yìí lọ́rọ̀ wípé a kì í finá sórí òrùlé ká sùn ẹ̀yin ti finá sórí òrùlé báyẹn rẹ̀ ti ń sùn o kódà ẹ ti fi ejò sórí òrùlé tẹ́ sì ń sùn pẹ̀lú àkéèké ń bẹ lórí òrùlé níbìbà tẹ́ sì ń sùn ẹ̀yin ọmọ Oòduà tó bí ìwà mò ń ké tantan mò ń pariwo mo wí pé ẹ sọ jí o ẹ mà wake up ẹ mà sọ jí mo bẹ̀ yín o gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin orí adé gbogbo ẹ̀yin ìjòyè gbogbo ẹ̀yin baálẹ̀ gbogbo nílẹ̀ Yorùbá nílẹ̀ káàárọ̀ oòjíire gbogbo yín pẹ́pẹ́tà ni mò ń sọ fún wípé gbogbo yín pẹ́pẹ́tà náà ni mò ń bẹ̀ wípé kẹ́ ẹ wake up o kẹ́ ẹ sì jí lójú oorun yín torí bí mo ti ń wo ọ̀rọ̀ tó ń lọ yìí ó dàbí ẹ̀yin aṣáájú wa nílẹ̀ Yorùbá gbogbo yín pẹ́pẹ́tà lẹ ti ń sùn ẹ̀ ń sùn gan ẹ̀ fúnra bẹ́ẹ̀ sì ni ẹ̀yin bàbá wa náà lẹ́lọ́lẹ́bọ̀ lẹ́pá lówe ẹni ìfúra lóògùn àgbà ilé òfúra ilé jóná o àjà òfúra wọn ní pásá òfúra pásá jóná àjà òfúra àjáde onílé tí ò bá fúra olè ní òkò pásá òfúra pásá dáná àjà òfúra àjáde onílé tí ò bá fúra olè ní òkò ẹ̀yin bàbá wa lẹ́sìn sọ fún wa pé ìfúra lóògùn àgbà ṣùgbọ́n bí mo ti ń fojú wò ó yìí ó dàbẹ̀ pé ìlú orí adé gbogbo nílẹ̀ Yorùbá fúnra o bẹ́ẹ̀ sì ni orí adé ò gbọdọ̀ padà dórí ẹrú ẹ̀yin ọmọ aládé gbogbo nílẹ̀ Yorùbá má gbọdọ̀ dẹrú nílẹ̀ bàbá yín má gbọdọ̀ dẹrú ẹ̀yà mìíràn má já jí lójú ọrẹ má já wake up o bí ò bá nídìí ẹ̀yin bàbá wa wípé obìnrin kan kì í jẹ́ kúmọ́lù bí ò bá nídìí mi ò ní máa dédé pariwo wípé ẹ wake up ẹ̀yin orí adé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin bọ̀rọ̀kìnní lẹ́lẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ nífọ̀lẹ́gùn ẹ̀yin olóṣèlú jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá ẹ má mà jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó fọ́ yín lójú kó ra yín níyè tó bẹ́ẹ̀ gẹ́ tílẹ̀ Yorùbá yóò wá fi di ẹrú lábẹ́ ẹ̀yà mìíràn èmi ò ní kẹ́ ẹ má ṣe òṣèlú o èmi ò sì sọ pé kẹ́ ẹ má dìbò ẹni bá fẹ́ gbà kó tí ìbò mi ò di lọ́wọ́ ṣùgbọ́n kan tẹ̀mí wí ni pé ẹ má wá jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó ra yín níyè kẹ́ ẹ má mẹ́lẹ̀ tó kàn mọ́ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó fọ́ yín lójú tó bẹ́ẹ̀ gẹ́ kẹ́ ẹ má ríran ohun tó ń bọ̀ yìí o ẹ̀yin ọmọ Yorùbá gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ mà jí gìrì ẹ wo òtò òṣèlú apá kan ni ọ̀rọ̀ ẹlọ Yorùbá apá kan ni ọmọ àlè ni ó fọwọ́ òsì túwèé lé bàbá rẹ kí ló dé tẹ́ wàá jẹ́ kí ọ̀rọ̀ òtò òṣèlú kó fọ́ yín lójú kó ra yín níyè títí tẹ́ ẹ fi máa wòran tí wọ́n fi kó Yorùbá lẹ́rú títí tẹ́ ẹ fi máa wòran tí ìran àtìrandíran yín yóò fi dẹrú lábẹ́ ẹ̀yà mìíràn ẹ mà wake up ẹ mà jí lójú oorun yín o ẹ wò ó
àgbẹ̀dẹ tó ń lurin lójú kan orí ohun tó rí o. bẹ́ẹ̀ ni ajá tẹ̀rí tó ń gbó onú tó rí tó fi ń gbó. ẹ̀yin bàbá mọ́nímọ́ní, ẹ̀yin bàbá mọ̀nìyàn, ẹ̀yin náà lẹ́wílẹ̀ sọ wípé èrò báyìí lọ gbẹ̀gìrì, èrò òun lọ́bẹ̀ gbẹ̀gìrì o, torí pé bí àbá fèrò sí nínú kó ṣàn àbí nínú kó kì í. Kí ló ń tó mú gbogbo atótónu mi wá o? Bàbá wa kan ni ló sùn, ó sùn láyọ̀ ó sì jí láyọ̀, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Lójú oorun rẹ̀, lórí àkéte rẹ̀, lórí ibùsùn rẹ̀, ibẹ̀ lọ́lọ́run ti mú ìran ńlá tó ní agbára ló ti fi fún bàbá yìí o. Ìṣípayá ńlá tó jinlẹ̀ tí àdẹ̀ gbọ́dọ̀ fojú rẹ́ náà, a gbọ́dọ̀ gbójú fo ìṣípayá yìí. Bàbá yìí jí, ẹ̀rù bà á, ló bá ṣe fídíò ló sì jù síta. Èèyàn kan tó ṣe alábàápàdé fídíò yìí o, lòun náà bá tó jù sórí wásáàpù mi. Nígbà tí èmi gbọ́rọ̀ tí bàbá yìí sọ, mo rí wípé kì í ṣe ìṣípayá tá a gbọ́dọ̀ fojú rí náà, kì í ṣe àlá tá a gbọ́dọ̀ gbé ojú fò dá o. Torí pé Ọlọ́run fẹ́ràn wa nílẹ̀ Yorùbá lójó kó máa fi àwọn ìṣípayá àtàwọn ìran wọ̀nyí hàn. Tá a bá wá kùnà láti gbé ìgbésẹ̀ tó tọ́ lórí rẹ̀, èyí ò ń ṣẹ̀bi Elédùmarè mọ́, èyí ò ń ṣẹ̀bi àwọn bàbá wa, èyí ò ń ṣẹ̀bi àwọn bàbá tó ti lọ mọ́ o, a jẹ́ pé ẹ̀bi ara wa ni. Torí ó dá mi lójú pé orí àwọn bàbá wa tó ti lọ tí wọ́n ti sùn wọn padà lẹ́yìn wa, orí àwọn ládéládé tó ti sùn nílẹ̀ Yorùbá tó ti re bí àgbáre wọn padà lẹ́yìn ilẹ̀ Yorùbá o. Ọlọ́run ọ̀gá ògo Elédùmarè kò fi Yorùbá sílẹ̀. Ìdí nìyẹn ló fi mú ìṣípayá wá lọ́tún lọ́sì, ká lè mọ ohun tó yẹ ká ṣe, ká sì lè mọ èyí tó yẹ kó kàn, ká lè mọ ohun tó kàn. Ìṣípayá máa fi àṣírí ìkọ̀kọ̀ hàn ní ohun tí a lè fojú lásán rí, Ọlọ́run á sì mú wá nínú ìṣípayá. Gbogbo ohun tí àwọn ọ̀tá ń gbèrò lábẹ́lẹ̀, Ọlọ́run á sì tú gbogbo àṣírí náà nínú ìṣípayá. Ṣùgbọ́n àwọn tó bá wá gbọ́ ìṣípayá náà tí wọn bá wá kà kún, àjẹpọ̀ kù sí wọn lọ́wọ́ o. Ìran Yorùbá ò ní kábàámọ̀ gbẹ̀yìn lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ẹ jẹ́ ká sáré wo ìran àti ìṣípayá náà tí bàbá yìí sọ. Ó yá, ẹ jẹ́ ká wò. Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, ẹ̀yin ẹ̀yà Ìgbò mo kí yín o, mo kí gbogbo ẹni tó bá ń gbọ́ mi, gbogbo ẹni tó bá gbọ́ èdè mi, mo kí gbogbo yín. Oṣù May la wà yìí, ẹni ní 2nd of May, láti ìlú Èkìtì mo ti bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀wọ́, nǹkan tí mo rí ní òru èní mọ́jú ó ṣẹ̀rù bà mí, ó dẹ́rù bà mí gidi gan. Èmi àti sísítà mi la jọ sunlé, wọ́n wá kí mi láti ọ̀dọ̀ wọn, wọ́n sùn sí yàrá ọ̀tọ̀, mi náà sùn sí yàrá ọ̀tọ̀. Nígbà tí àwa méjèèjì máa jí, mo ròyìn nǹkan tí ojú mi rí lójú oorun fún sísítà mi, wípé wọ́n fi hàn mí wípé ogun ja ìlú Èkó. Sísítà mi lanú lẹ̀, ó ní nǹkan tí òun rí mójú náà nìyẹn. Bí èmi ṣe rí tèmi rèé, sísítà mi kàn sọ fún mi briefly pé àwọn sárura nílùú Èkó àtọ̀tọ̀ àtòsí pé gbogbo èèyàn ń sunkún, ẹni ká kó sáré káàkiri, kò sẹ́ni tó lè dúró, ọlọ́mọ mọ́mọ́, aláàbúrò màbúrò mọ́, kò sẹ́ni tó lè dúró tìlọ. Sísítà mi, my own sister, blood sister, ló sọ àláì fún mi ní àárọ̀ ibi àṣejù orí bẹ́ẹ̀dì mo ìwà, mi ò tí ì jẹun epo, mi ò tí ì jẹun iyọ̀, mi ò tí ì gun omi sẹ́nu. Ọlọ́run àánú dẹ̀ ń gbọ́, ìfihàn lélẹ́yìí kì í ṣe àlá. Mi ò kí ń lọ ṣọ́ọ̀ṣì o, mi ò dẹ̀ kí ń lọ mọ́ṣáláṣí, mi ò dẹ̀ kí ń foríbalẹ̀ fóríṣà kankan, ṣùgbọ́n mo gba Ọlọ́run alààyè gbọ́, mo gba Ọlọ́run akọ́dá ayé àti ẹ̀ṣẹ̀dá ọ̀run mo gbà gbọ́. Ó dẹ̀ máa ń tọ́ mi sọ́nà, mo ń bá sọ̀rọ̀, ó ń gbọ́, kò dẹ̀ kúrò ní ìtọ́sọ́nà mi látìgbà tí mo ti dìímú. Sísítà mi ṣàlàyé àlá tiẹ̀, mo wá kó àlá tèmi, mo wá ṣe
àlá àti tèmi mo fẹ́ sọ fún yín báyìí. Mo lálàá débi pé mo sunkún jáde sójú ayé, ẹ̀rù bà mí, omi jáde lójú mi. Mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́. Bí mo ṣe wà bí mo ṣe lálàá yẹn, ẹ̀rù yìí bà mí síbẹ̀síbẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Mi ò lóògùn, ṣùgbọ́n mo lọ́lọ́run ọba, mo dẹ̀ ní àyà kí nǹkan tó lè gbomi lójú mi ó pẹ́. Mo ní àyà gidi gan, mo ní àyà, kò sẹ́ni tí mi ò lè kojú ẹ̀, mi ò gbéraga. Ṣùgbọ́n eléyìí dẹ́rù bà mí, ó ṣò mí lọ́wọ́. Àwọn Fúlàní wọ́n gba gbogbo Èkó. Ọlọ́run gbọ́ bí mo ṣe rí mo ṣe ń sọ yìí. Ẹ̀yin wòlíì ńlá, ẹ̀yin alágbára ńlá, Pastor Adébóyè, Pastor Yodepo, Pastor mi ò mọ̀rúkọ àwọn pastors wọ̀nyẹn torí mi ò ń fi bẹ́ẹ̀ tẹ̀lé wọn, mi ò mọ̀ much nípa wọn, bọ̀ àwọn tó mo rí tó popular ni wọ́n yẹn. Bàbá Mountain of Fire, gbẹ̀yìn bàbá ńláńlá àwọn yẹn tó yẹ pé aládùúrà ńláńlá ni tẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run tó tẹ́ bá mọ̀ pé lóòótọ́ l'Ọlọ́run ń lò yín, ẹ jẹ́ k'Ọlọ́run lò yín fún Nàìjíríà, má yẹ k'Ọlọ́run lò yín fún owó nìkan. Ẹ má yẹ k'Ọlọ́run máa lò yín fún owó àpò ara yín nìkan, ẹ jẹ́ k'Ọlọ́run lò yín fún Nàìjíríà, ẹ gbáradì àdúrà, àsìkò fún àdúrà lélẹ̀ tí Nàìjíríà ní ìdàdúrà. Èmi tí Ọlọ́run fi eléyìí hàn mi ò ń lálàá anyhow, mo lè bá lálàá odidi ọdún kan, mo lè má lálàá, ṣùgbọ́n tí Ọlọ́run bá fi nǹkan mi lójú oorun ìfihàn ni, kì í ṣe àlá. Eléyìí tí mo rí ìfihàn gédégbé ni. Ó ṣe wá jẹ́ pé àwọn méjì péré lásùnlé, àwọn méjì wá lárò àlá kan náà ní ìgbà kan náà. Ọlọ́run fi nǹkan kan náà hàn àwa méjèèjì ní ìgbà kan náà. Ohun èlò tí ò wúlò rárá, tí ò tí ò lágbára rárá, Ọlọ́run lè lò fún ohun èlò tó lágbára. Bí náà ṣe lágbára tó, bí náà ṣe lè pa gbogbo ìlú run tó, omi lásánlàsàn apá iná run. Kò sí ọ̀nà àrà tọ́lọ́run ò lè gbà jíṣẹ́ tiẹ̀ tí ò dẹ̀ lè gbà rán àwọn ènìyàn, kì í ṣe wòlíì nìkan l'Ọlọ́run rán sí ìlú. Mi ò sọ pé mi wòlíì, mi ò dẹ̀ sọ pé mi báwọn èèyàn lè pè mí ní Joseph Alala, báwọn èèyàn lè pè mí ní orúkọ báwọn èèyàn lè pè mí, ṣùgbọ́n bó ṣe fi hàn mí ẹ̀rù bà mí. Àwọn Fúlàní wọ́n wa táǹkà yálé ní 500, ó ti pọ̀ jù, petrol tanker filled with petrol. Wọ́n dẹ̀ wá wọ Èkó from nowhere, only God knows. Wọ́n wá park and petrol tankers ẹ̀ sí strategic places, kò sẹ́ni tó fúnra, strategic places in Lagos. Wọ́n yí Èkó ká pẹ̀lú petrol tanker yẹn. Gbogbo àwọn ilé epo tó wà ní Èkó pátápátá, gbogbo àwọn filling station tó wà ń bẹ̀ pátápátá, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣí reservoir wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ bọ́ǹbù síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ iná síbẹ̀ sí reservoir wọn. Their strategy was well planned and they executed it perfectly and brilliantly. Mo rí ní ojú àlá yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sọná sínú àwọn táǹkà yẹn. Táǹkà ń gbaná, táǹkà máa ń jó bí almost 1 kilometre. A máa jó lọ, a máa jó ilé lọ. Igbe oró mò ń gbọ́ nínú ilé, oró àtọmọdé àtàgbà. Ní orúkọ Jésù, wọ́n tó ń wo fídíò yìí, igbe oró ò ní dún nínú ilé ẹ, igbe oró ò ní jáde lẹ́nu ẹ. Ní orúkọ Jésù, ogun tó ń finá jóni mọ́lé kò ní ṣẹlẹ̀ sí ìwà àtẹ̀bí ẹ. Nínú oṣù tí a wà yìí, nínú ọdún tí a wà yìí, títí láé àti láéláé, wọn ò ní gbọ́ igbe oró nínú ọ̀dọ̀dẹ, wọn ò ní gbọ́ igbe oró nínú bí tẹ́ ti ń wo fídíò yìí, wọn igbe oró, igbe ẹgbà mí, ẹ bá mi gbé, kò ní jáde nínú ilé yín. Bí mo ṣe rí ní ìlú Èkó nìyẹn, kò dẹ̀ sẹ́ni tí ò lẹ́bi tí ò lára ṣèkó. Tó bá ní kò kàn mí ṣe Èkó ló ti fẹ́ ṣẹlẹ̀, kì í ṣe Èkó nìkan o. Mo ti pariwo tipẹ́tipẹ́ nínú fídíò mi almost 1 year ago, 1 year plus. Mo ti ń pariwo kíní pé ogun ti wọ ìlú Nàìjíríà, ó ti wọ ìlú ilẹ̀ Yorùbá, pé àwọn Fúlàní ti yí wa ká, kó tẹ̀ tó di pé Sunday Igboho dìde rárá. Ẹ káàbọ̀ padà, ṣé ẹ ti gbọ́ látẹnu ọlọ́rọ̀, ẹ ti gbọ́ látẹnu ẹni tó ríran tí Ọlọ́run fi ṣìpáyà wọn hàn, ẹ ti gbọ́ ohun tó sọ. Ẹ wò ó, ìgbà kan náà ní Lady K, nígbà tí Lady K ń bẹ ní òkè òkun nílùú ọba lọ́hùn-ún, Lady K sọ nígbà náà o wípé òun rí ìran, wípé ìran yìí dẹ̀ bà òun lẹ́rù. Bí Lady K ṣe ń sọ ìṣípayá yìí ló ń ké, ló ń sunkún wípé ẹ̀yin olóṣèlú lẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba yìí èèyàn jàkànjàkàn, ẹ mà jí gìrì, ẹ mà múra, ẹ má jẹ́ kó ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ní irọ́ ni Lady K pa, ọ̀pọ̀lọpọ̀ ní Joseph Alala ni, oríṣiríṣi làwọn èèyàn sọ nígbà náà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀rọ̀ yìí mà fẹ́ ṣe tán. Tí ò bá ń ṣe àánú Ọlọ́run, ìran náà padà wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run àti nípa ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá ń gbà, òun ló fi mọ níwọ̀nba ibi tó mọ̀, ní ò jẹ́ kó dogun kó dọdẹ, ní ò jẹ́ kó ràn ju bó ṣe rí òun lọ. Ṣùgbọ́n ìrántí Lady K sọ lọ́jọ́ náà lọ́hùn,
gbogbo yín pápátá lẹ mọ̀ wípé ó padà wá sí ìmúṣẹ o. Jọ̀wọ́ mo bẹ̀ yín ènìyàn, ẹ má jà sún o, nílẹ̀ Yorùbá ẹ má sún o, ẹ jí gìrì lójú oorun yín. A gbọ́dọ̀ finá sórí òrùlé sùn, ìjáfara báyìí ó sì léwu. Gbogbo ẹ̀yin orí adé nílẹ̀ Yorùbá pátá, ẹ mà pera yín jọ kẹ́ ẹ pàjọ tó nírònú. Ọlọ́gbọ́n ọdún táwọn bàbá wa máa ń dá ní ayé ìgbà yẹn lọ́hùn, tó mú kí ìran Yorùbá tó fẹsẹ̀ múlẹ̀, tó jẹ́ kí ìran Yorùbá fẹsẹ̀ múlẹ̀, tó sì jẹ́ kó gbòòrò títí di òní olónìí. Ẹ̀yin oníṣẹ̀báyé o, ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá tẹ́jọ́ oníṣẹ̀báyé, ẹ̀yin náà ẹ má mà wòran. Ọ̀rọ̀ yìí ayé ò mà gbọ́dọ̀ tójú yín bàjẹ́ o. Nígbà ayé àwọn baba ńlá yín, oníbọn ti ń ṣe é, ó ní ọ̀nà tí wọ́n ń gbé gbà. Bẹ́ẹ̀ ni tí ogun ò fi borí ilẹ̀ Yorùbá, tí ìran Yorùbá ò fi ṣerú ẹ̀yàkẹ́yà rí, ó mà ní bí àwọn baba yín ṣe ṣe o. Gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe, òun ní kẹ́ ẹ máa tètè ṣe ní kíákíá lójúmọmọ, ní mọ̀nà wáyì, ní wàrà ṣíṣà. Gbogbo tó bá yẹ kẹ́ ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé kẹ́ ẹ ṣe, kílẹ̀ Yorùbá kó fi rójú ráyè, kó fi tòrò, kó tòrò mínímíní bí omi àfòwúrọ̀ pọ́n. Ẹ mà tètè mú sàbó lóògùn, ẹ tètè gbé gbèsè lórí rẹ o. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù pàápàá, gbogbo ẹ̀yin páìtọ̀, ó ń bọ̀, àwọn làmọ́ ń dèdè. Gbogbo tó yẹ kẹ́ mú sàládùá, ẹ tètè mú sà o. Gbogbo ẹ̀yin páìtọ̀ gbogbo ẹ̀yin aṣáájú wa tẹ́ jẹ́ pásítọ̀ jẹ́ ìjọ ọmọlẹ̀ Yorùbá. Bàbá wa Adébóyè ẹ má mà wòran. Bàbá wa Bíṣọ̀bù Oyèdépò ẹ má mà wòran. Bàbá wa Kúmúyì ẹ má mà wòran. Bàbá wa bàbá wa Mountain of Fire Olúkọ̀yà ẹ má mà wòran, ẹ má mà sùn. Wòlíì, gbogbo ẹ̀yin wòlíì nílẹ̀ Yorùbá tí mi lè dárúkọ tán, ẹ má mà sùn. Mo mà bẹ̀ yín lórúkọ Olúwa. Pastor Chris, gbogbo ọ̀nà tó bá yẹ kẹ́ ẹ gbàdúrà ní kẹ́ ẹ gbàdúrà o. Wọ́n ní bàbá òun sọ lójú àlá tó lá, ó ní wọ́n gbé àwọn Fúlàní, wọ́n wọlé Yorùbá bíbà. Ìyẹn ò ń ṣe tuntun, gbogbo alátìmọ́. Ibo ni nílẹ̀ Yorùbá lónìí tí àwọn Fúlàní ò sí? Mi ò rí bì kan nílẹ̀ Yorùbá tí Fúlàní ò ti lubẹ̀ pa. Bí bàbá ṣùá, àwọn ló wá ń gun ọ̀kadà kiri. Mo sì mọ̀ pé ètò ọ̀kadà tó ń gùn kán lè mọ gbogbo woro, kán lè mọ gbogbo ọ̀nà tó lè mọ ọ̀nà àwọlé àti ìjáde pápátá ni. Àwọn Fúlàní tó jẹ́ dáradára nínú wọn, gbogbo inú igbó yín náà ti mọ̀. Ibi tẹ́ ẹ mọ̀ nínú igbó yín, ibi tẹ́ ẹ mọ̀ ní gbogbo oko ọ̀dọ̀ yín, gbogbo ibẹ̀ náà ti mọ̀. Wọ́n ti lè gba inú oko ìlú kan jáde sínú oko ìlú mìíràn, wọ́n lè gba inú oko agbègbè kan jáde sí agbègbè mìíràn. Bẹ́ẹ̀ sì ni àwọn Fúlàní ọlọ́kadà láàrin ìgboro, gbogbo ọ̀nà ni wọ́n ti mọ̀. Ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Arákùnrin tó rí ìṣèpáyà tó sọ ọ̀hún, ó ní orí pé àwọn Fúlàní wọlé Yorùbá pàápàá ní ìlú Èkó. Ó ní wọ́n wá pinnu wípé kán fogun ja Èkó. Ó ní wọ́n gbé táǹkà epo, wọ́n gbé lọ sí àwọn ibi ṣàǹkó káàkiri. Ó ní wọ́n dẹ̀bẹ̀ sí ju bọ́ǹbù sí. Tírélà epo ńlá náà ó ń ṣàn lọ, ó ń jó ilé lọ, àwọn èèyàn bẹ̀ sí pariwo ró. Ó ní bẹ́ẹ̀ ni ilé epo pàápàá, òun rí pé wọ́n bẹ̀ sí ju bọ́ǹbù síbẹ̀, ilé epo ń dáhùn, gbogbo agbègbè bẹ̀ sí gbiná. Ẹ mọ̀ pé tí ilé Èkó tó ogun bá ja ìlú Èkó tó dè borí, ilẹ̀ Yorùbá ti rógo nù.
torí ibi tí gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá wà ìlú Èkó ni o. Gbogbo ọrọ̀ ajé tó fi ń ṣe ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lọ́lọ́ ìlú Èkó ni o. A lè kó yán ìlú Èkó kéré o nílẹ̀ Yorùbá wa yìí. Gbogbo alámọ̀ pé ìlú Èkó small London ló jẹ́ o. Tí ogun bá jà ìlú Èkó tó bá borí ìlú Èkó, nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nù o. Nǹkan ti ṣẹlẹ̀ nù o. Ẹ wò ó ní ọdún tó kọjá náà ní 2001 ìránṣẹ́ Ọlọ́run kan náà pariwo gèè. Ó ní òun rí lójú àlá òun wípé àwọn Fúlàní tó ya sílẹ̀ Yorùbá bíbà yìí, ó ní kí òun rí lójú àlá wípé òru ọjọ́ kan ni wọ́n dídé gbé ogun dìde tí wọ́n bẹ̀ sí jagun nígbà tí gbogbo èèyàn ti sùn tí wọ́n ò fura. Bàbá kejì rèé o tóun náà tún sọ tó tún rí lójú àlá o. Lédìké ti pariwo tiẹ̀ tí a ní irọ́ ló ń pa. Àwọn ìṣípayá mìíràn ló tún dé yìí o. Ibo la fẹ́ dé, ibo gan nílẹ̀ Yorùbá tí àwọn Fúlàní yìí ò ti pọ̀ sí bí bàbá ìṣùwà. Wọn kò rí bẹ́ẹ̀ láti ìbẹ̀rẹ̀ wá. Òjijì ló bẹ̀rẹ̀ ni wọ́n bẹ̀ sí fi tirẹ́là kó wọn wọlé bìbà tó fi tirẹ́là kó wọn wọlé bìbà. Bí ò bá nídìí kan tí ò bá ní èròǹgbà kan, ṣé ilẹ̀ Yorùbá nìkan ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Kò síbì kan nílẹ̀ Yorùbá, kò sílùú kan nílẹ̀ Yorùbá tí àwọn Fúlàní ọlọ́kadà àtàwọn Fúlàní darandaran tí wọn ti bóbẹ̀ pa. Wọ́n dàbí bàbá ìṣùwà ni. Ẹ̀yin ládéládé sì lájúlẹ̀ sì ń wòran. Ẹ̀yin lóyè sì lájúlẹ̀ ń wòran. Ẹ̀yin baálẹ̀ gbogbo ẹ̀ sì lájúlẹ̀ ń wòran. Ẹ wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ yìí o. Kó tó bọ́ orí, kó tó dàbámọ̀, ẹ mà wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ènìyàn, ẹ bá mi pín ètò yìí. Ẹjọ́ délé ẹjọ́ dẹ́kọ̀. Wo ìwọ tó bá gbọ́ ètò yìí tó pín, pàápàá tó jọmọ Yorùbá, a jẹ́ pé ìwọ náà wà nínú àwọn aṣèbàjẹ́ ilẹ̀ Yorùbá. A jẹ́ pé ìwọ náà wà nínú àwọn tó fẹ́ fogun jalè Yorùbá ni o. Ìwọ tó bá rí ètò mi yìí tó jọmọ bíbí ilẹ̀ Yorùbá, tó bá mi share ẹ̀, tó bá mi pín kó share ẹ̀, kó transfer ẹ̀ sẹ́lòmíì, kó tètè lè dọ́dọ̀ àwọn ọba aláṣẹ wọ̀nyí, kó lè dọ́dọ̀ àwọn orí adé wọ̀nyí, kán lè wò ó, kán lè ronú lórí ọ̀rọ̀ yìí. Ìwọ ọmọ Yorùbá tó bá gbé ètò tó pín, a jẹ́ pé ìwọ náà bẹ nínú àwọn aṣèbàjẹ́. A jẹ́ pé ìwọ náà wà nínú àwọn tó fẹ́ràn ilẹ̀ Odùduwà. A jẹ́ pé ìwọ náà wà nínú àwọn tó fẹ́ fogun jà ilẹ̀ Odùduwà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí o. Ẹjọ́ délé ẹjọ́ dóko, ẹjọ́ dọ́dọ̀ àwọn orí adé wọ̀nyí. Ẹ jẹ́ kí àwọn ládéládé kan wo fídíò yìí. Ẹ jẹ́ kán wò, kán jókòó, kán ronú lórí rẹ̀. Ó ń bọ̀ àwọn là ń dédé o. Ẹ̀yin bàbá wa, wọ́n ní tẹ́rù bá kòkè tó bá kolẹ̀, ó ní ibìkan ìgbésí. Ẹ̀yin orí adé gbogbo, ẹ rántí bí àwọn bàbá yín ṣe ń ṣe nígbà náà lọ́hùn. Ẹ rántí bí àwọn bàbá yín ṣe ń ṣe nígbà náà tó ogun òfin borí wọn o. Bí ọ̀rọ̀ bá rí báyìí, kò dìgbà tá a bá kádà kó bọ́n kí ọ̀rọ̀ ètò yanjú. Ẹ̀yin ládéládé o, ẹ̀yin lóyè, ó sàn ní bí àwọn bàbá yín ṣe ń ṣe ní ayé ìgbà yẹn lọ́hùn. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé ní kẹ́ ẹ gbé nílẹ̀ Yorùbá o. Ogun ò gbúdọ̀ wọ ilẹ̀ Yorùbá. Àfógun ọmọ ọba ò jagun bí ẹrú. Gbogbo àwọn ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀yin orí adé gbogbo àti yé yín ju bí mo ti ń sọ. Ẹ̀yin baálẹ̀ gbogbo, kò dìgbà tá a bá kádà kó bọ́n, kò dìgbà tá a bá jagun tá a bẹ̀ sí kó àdá kó bọ́n o. Ó ní bí ẹ̀yin bàbá wa ti ń ṣe é. Bí ẹrù bá kòkè tó bá kọlẹ̀, ó ní ibìkan ìgbéka. Ibẹ̀ yẹn náà ní kẹ́ ẹ gbé ka, àti yé yín. Ẹ tètè musa lóògùn. Gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe tí ogun òfin ní jalè Yorùbá, tí ìran Yorùbá yóò fi rójú tí ó fi ráyè, tí ilẹ̀ Yorùbá yóò fi tòrò mínímíní bí omi àpòrọ̀ mọ́. Ẹ̀yin orí adé gbogbo, ẹ musa lóògùn o. Orí adé ò gbọdọ̀ ti rí ẹrú o. Ilẹ̀ òmìnira ilẹ̀ Yorùbá
kò máa gbọ́dọ̀ di ilẹ̀ gbèkún. Mo ké tèmi o, mo wí tèmi o, gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń gbọ́ tòṣì. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ tó bá jọmọ Yorùbá tó bá gbé tòṣì tó sì jẹ́ pé lóòótọ́ ló ń ronú lórí ilẹ̀ Yorùbá, nítorí pé àtìrandíran rẹ ò fẹ́ kó dẹrú ẹ̀yà míì, àtìrandíran rẹ ò fẹ́ kó parun, ò fẹ́ kí ìran rẹ parun, ó sì fẹ́ kí ìran Yorùbá kó wà títí láéláé, títí tí Jésù olùgbàlà ó fi dé. Mo fẹ́ kó bá mi pín ètò yìí, jó délé, jó dépò, jó dé gbogbo ibi tó yẹ kó dé o. Ojú òtí ní tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa, àjò dára fún wa. Ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ẹ má gbàgbé láti bá mi subscribe. Ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Ẹ mọ̀ pé subscribe kò ná yín lówó, bẹ́ẹ̀ náà ni kò ná yín ní dátà. Ibi tó kọ̀ fi ọ̀dà rẹ́ẹ̀dì kan ibẹ̀ lẹ́kọ̀ọ́ fọwọ́ tẹ̀, tó fi ọ̀dà rẹ́ẹ̀dì kan tó kọ subscribe sí òun ibẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ̀, ló bá parí, àbùṣe bá bùṣe. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ bá mi tẹ subscribe gan, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, mo bẹ̀ yín ẹ tẹ subscribe. Ìdí ni pé gbogbo ìgbà tí ètò mi bá jáde yóò tètè lọ jìnnà láti kàn sí gbogbo èèyàn pé èmi bàbá òtítọ́ mo tuntun ṣe ètò síta o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí mo bẹ̀ yín ẹ bá mi pín, ẹ bá mi share ẹ̀, kẹ́ ẹ dẹ̀ kọ́mẹ́ǹtì, kẹ́ ẹ sọ èròǹgbà tiyín lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà. Ẹkúndayọ̀ ọmọ bàbá òtítọ́, mo mà fẹ́ kó bá mi dá sórí ètò tó wà nílẹ̀ yìí o. Ẹkúndayọ̀ ó yá wá, bá mi dá sórí ètò yìí. Ẹ̀yin ọba aládé, ẹ̀yin ìjòyè gbogbo, ẹ̀yin baálẹ̀ gbogbo, ẹ̀yin ọmọ Yorùbá olóṣèlú gbogbo, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àfáà, ẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá yìí o. Ẹ má jẹ́ kógun kó wa lọ o. Ẹ jẹ́ gbà wá, ẹ ṣàánú fún wa o. A bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó ṣe Ẹkúndayọ̀, á dáa fún ọ, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀, ẹkún rẹ yóò dẹ̀rín, ìbànújẹ́ rẹ yóò dayọ̀, yẹ̀yẹ́ rẹ yóò dayẹyẹ. Ẹkúndayọ̀ ọmọ mi, adáfẹ́ni kọ̀ọ̀kan wa, ojú mi wá tì. Ẹ̀yin èèyàn ẹ bá mi share ètò yìí, ẹjọ́ délé ẹjọ́ dóko, ètò àdúgbọ́gbọ́n lábúlé bàbá òtítọ́, ẹ bá mi share ẹ̀, ẹjọ́ rìn ìjìnà ní mọ̀nàwáyì, ẹjọ́ rìn ìjìnà dáadáa, adáfẹ́ni kọ̀ọ̀kan wa. Mo bẹ̀ yín gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá o, ẹ má sùn o, gbogbo ẹ̀yin orí adé gbogbo ẹ má sùn o, ẹ bá mi jí lójú oorun yín, ẹ jí o, ẹ bá mi jí gìrì. Lady K sọ tiẹ̀ lọ́jọ́ sí, ó sọ ohun tó Ọlọ́run fi hàn òun, ó sọ bí ìran náà ti ní agbára tó. Bàbá wa kan tí mi ò ní fídíò tiẹ̀ lọ́wọ́, èyẹ sọ tiẹ̀ ní 2001 wípé òun rí lójú àlá òun ìran tó lágbára ní o, wípé nínú ìṣípayá ìpè nílẹ̀ Yorùbá bí òru ọjọ́ kan báyìí ni àwọn ni wọ́n dìde tí wọ́n bẹ̀rẹ̀ ogun. Bàbá yìí tún sùn, bàbá tí mo fi fídíò rẹ̀ hàn yín tán yìí, àwọn náà tún sùn, wọ́n tó rí ìṣípayá o. Torí náà ẹ já ronú lórí ọ̀rọ̀ yìí, ẹ má jà sẹ̀sùn péye, ẹ má jà sẹ̀sùn wọ́ra. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ̀yin ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹ̀yin lẹ̀mọ́mù gbogbo, ẹ̀yin àfáà, mo bẹ̀ yín ẹ̀yin àfáà gbogbo, ẹ bá wa jòkó sórí awọ, ẹ bá wa bẹ Ọlọ́run Lédùmarè kógun má kó lẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ̀mọ́mù wa gbogbo àdúrà tẹ́ bá mọ̀ ń ṣe, gbogbo ètò tẹ́yin mùsùlùmí bá mọ̀ ń ṣe, tí ogun òfin ní kó lẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá òfin ní di ẹrú fún ẹ̀yà míì, ẹ tètè mú sa lóògùn, ẹ tètè mú sa o. Ẹ̀yin bàbá wa Adébóyè, ẹ má sọ pé ọ̀rọ̀ yóò kàn yín o. Bàbá wa Olúkọ̀yà Mọ́tínà Ọ̀báyà, gbogbo àdúrà tó bá yẹ kéèyàn àfàdúrà ṣẹ́gun yín ó gbà ẹ gbà ó. Ó ń bọ̀ àwọn ládẹ́dẹ́. Bàbá wa Kúmúyì ní Deeper Life, bàbá ẹ má mà wòrán.
Reverend Okotie, Bishop Oyedepo, Christian Yakilome, gbogbo ẹ̀yin Kristẹni ńláńlá, gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá nínú ẹ̀sìn ìgbàgbọ́, ẹ má mà ṣùgbọ́n lẹ Yorùbá níran, gbogbo ọgbọ́n tẹ bá mọ̀, gbogbo ète tẹ bá mọ̀, ẹ má ta kí ogun kó má wọlé Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó má padà di oko ẹrú. Ẹ gbọ́ o, àlàáfíà wà nílẹ̀ Yorùbá lẹ́tí ráyè ṣe sí o, àlàáfíà tó wà nílẹ̀ Yorùbá lẹ́tí ráyè kó àwọn èèyàn jọ láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn o. Àlàáfíà ilẹ̀ Yorùbá kò ní di fíafíà, omi ìrọ̀rùn ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run kò ní di omi ìnira. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àfáà, ẹ̀yin lèmọ́mù, gbogbo ẹ̀yin mùsùlùmí, mo bẹ̀ yín, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ tẹ́ lè gbà nínú ẹ̀sìn mùsùlùmí, ẹ̀yin nẹ́sfàtì, ẹ̀yin amadíà àti gbogbo ẹ̀yin ìjọ tó wà nínú ẹ̀sìn mùsùlùmí tí mi lè dárúkọ tán, ẹ jọ̀ọ́ ẹ jí gìrì, mo bẹ̀ yín, ogun ò gbọdọ̀ kóran Yorùbá. Àwọn alákatakítí ẹ̀sìn yìí wọ́n fẹ́ máa forúkọ ẹ̀sìn mùsùlùmí bojú, bẹ́ẹ̀ sì ni àwọn wọ̀nyí wọ́n ń ṣe mùsùlùmí gidi o, torí ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn mùsùlùmí. Àwọn ẹ̀sìn mùsùlùmí kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan, kì í ṣe ẹ̀sìn kan máa pa ènìyàn, ẹ̀sìn àlàáfíà ni. Ṣùgbọ́n àwọn kìíní burúkú ìwé ẹ̀fẹ̀ ẹ̀sìn mùsùlùmí bójú, wọ́n á pààyàn tó wá ní láìlá. Mo sì mọ̀ pé ẹ̀yin mùsùlùmí mọ̀ wípé alákatakítí ẹ̀sìn lásán ni wọ́n kò fẹ́ máa forúkọ ẹ̀sìn mùsùlùmí bójú ni, ẹ má gbà wọ́n láàyè. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ jí gìrì, gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin lèmọ́mọ́ ẹ jí gìrì sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ gbogbo ọ̀nà tá a bá mọ̀ ní ká gbà, ká fi kojú ìjà tó gun sí wọn, kì í ṣogun ìbọn, kì í ṣogun àdá. Ó ní bí àwọn bàbá wa ti ṣe é mọ̀ tẹnu mọ́. Ẹ̀yà mẹ́ta, ẹ̀sìn mẹ́ta ló wà nílẹ̀ Yorùbá, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn Kristẹni, ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní kẹ́ ẹ gbégbá bí tó yẹ kẹ́ ẹ gbégbá, kó ní kálukú ta ọ̀nà tó mọ̀, kí àlàáfíà kó sáà ti jọba nílẹ̀ Yorùbá o. Àgbọ́dọ̀ rógun nílẹ̀ Yorùbá, ìran Yorùbá ò gbọ́dọ̀ dẹrú, ìwàhálà ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin ará ìlú Èkó, ẹ má mà sùn o. Ẹ̀yin ìlú Èkó, ẹ̀yin ọmọ bíbí ìlú Èkó, ẹ̀yin ọmọ ìsàlẹ̀ Èkó, Èkó arómisẹ́ lẹ̀gbẹ́lẹ̀gbẹ́, ẹ má mà sùn o. Ẹ jí o, ibi ò ní wọlé tàn yín o, aburú ò ní wọlé tàn yín o, ìdààmú ò ní wọlé tàn yín o. Mo sọ yìí mo dúró náà o, ẹ bá mi ṣe ètò yìí, ẹjọ́ délé, ẹjọ́ dóko, mo bẹ̀ yín lórúkọ Olúwa, ẹ jẹ́ kí ètò yìí ó rìn. Ẹ bá mi subscribe sórí ètò yìí o, subscribe yìí kò ná yín lówó, bẹ́ẹ̀ ni kò ní jẹ dátà yín, kò ní í ṣe pẹ̀lú owó yín, kò ní í ṣe pẹ̀lú dátà yín. Ibi tó kò fi ọ̀dà rẹ́ẹ̀dì kan ẹ kò rọra fọwọ́ tẹ̀ ẹ́ ló bá tán, làbùṣe bábùṣe. Ìdí ni pé gbogbo pàtẹ́ mi bá bò tó bá ti wà lórí ètò, àwọn lè máa kàn sí yín, wọ́n lè máa láti yín pé bàbá òtítọ́ ó tutù ju fídíò míì síta o, ló bá tán. Ohun tí a nílò nù á dáa fún wa, ojú ò ní tì wá, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò sì ní dàrú láéláé. Bí omi ilẹ̀, bí omi àdìpọ̀ ṣe ń tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ṣe máa tòrò. Lágbára Ọlọ́run, ogun ò ní kó wa, àní dẹrú ẹ̀yà míì, orí ò ní padà dìrù, orí adé kò ní padà dúró ẹrú. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, láṣẹ àti lágbára àwọn bàbá wa. Mo sọ ṣe mo dúró náà o. Ẹ jọ̀wọ́, gbogbo ọ̀nà tó ní kálukú wa bá mọ̀, gbogbo ọ̀nà tá a bá mọ̀ o nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà tá a bá mọ̀ tó ogun òfin ní kó wa nílẹ̀ Yorùbá, tó ogun òfin ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí ìran Yorùbá òfin ní di ẹrú fún ìran míì, torí adé ilẹ̀ Yorùbá òfin ní padà torí ẹrú fún àwọn ẹ̀yà mìíràn. Ẹ tètè ya gbà o, ẹ tètè ya tán o. Ohun tí èmi lè ṣe ni mo ṣe yìí o. Mo rí fídíò yìí, mi ò sì sí mi ìdọ̀ lórí rẹ̀. Mo jù ú síta, èmi náà fẹ́nu sí, mo pariwo, mo ṣe wọ́n tí mo lè ṣe o. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá gbogbo, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Ẹ tètè mú sàbí ògùn, àdọ̀dà fún wa, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àti orí bá ti ṣe o, a sì tún lọ́nà gbígbà.
mo dúpẹ́ ọlọ́run ṣe mo dúpẹ́ o ògo ní forúkọ rẹ̀ lókè ọ̀run.